Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè tí Olúwa jí sí ìmọ́lẹ̀ alààyè lónìí pé ẹ kú òwúrọ̀. Àdúrà ìṣẹ́jú 5 ojoojúmọ́. Mo pe àkúlé àdúrà ti òwúrọ̀ yìí ní Ọlọ́run jẹ́ kí ògo rẹ̀ hàn lára mi. Gbogbo ènìyàn tó wà lábẹ́ ohun iṣẹ́ ìránṣẹ́ yìí ní orúkọ Jésù ògo Ọlọ́run yóò hàn lára wa. Ẹ gbọ́ kí tilẹ̀ ní ògo. Báwo ni ògo ṣe ń farahàn? Gbogbo ògo ti Ọlọ́run ni. Ọlọ́run sì ló máa ń jẹ́ kí ògo farahàn. Tí ògo bá sì farahàn, gbogbo àwọn tí wọ́n ti fẹnu àtẹ́ lù wá, wọ́n bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run lógo. Ẹ gbọ́ gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn mi, lábẹ́ bó ti lè wù kó rí, ògo Olúwa yóò farahàn nínú ayé rẹ. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa nínú ìwé Àìsáyà, ó ní ògo Olúwa yóò sì yọ. Ó nígbà tí ògo náà bá yọ, ó ní gbogbo ojú ni yóò sì rí. Gbogbo ìwọ tó gbọ́ ohun àdúrà yìí lówùúrọ̀ yìí, ògo Olúwa yóò yọ lára rẹ. Ògo Olúwa yóò yọ lára àwọn ọmọ rẹ. Ògo Olúwa yóò yọ níbi iṣẹ́ rẹ. Ògo Olúwa yóò farahàn ní gbogbo tó bá dé. Nígbà tí ògo bá dé, gbogbo ènìyàn ló máa ń rí o. Nígbà tí ìmọ́lẹ̀ ògo rẹ bá máa dé, o ò ní wà nínú ìsà òkú, o ò ní dìdàkudà. Agbára Ọlọ́run tí mú kí ògo yọ jáde yóò jẹ́ kí ògo ayé rẹ ó yọ jáde. Ògo Olúwa ó dára púpọ̀ láti yọ nínú ayé ènìyàn, ṣùgbọ́n nígbà tó bá yọ, Ọlọ́run májẹ̀mú máa mú kí ayé èèyàn gbilẹ̀ lórúkọ Jésù. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn mi, agbára láti jẹ́ kí ògo rẹ yọ yóò balẹ̀ ayé rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run wákàtí ìṣẹ́jú yìí, àwa dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ rẹ àti fún àánú rẹ. Àdúrà bó ti ń gbọ́ tiwa pé ò padà lẹ́yìn wa, ò dojú tì wá, ò fi wá sílẹ̀. Ọlọ́run gba ọpẹ́ wa. Àdúpẹ́ ọ̀rọ̀ tó tún rán sí wa lówùúrọ̀ yìí wípé ògo Olúwa yóò yọ lára mi. Ògo Ọlọ́run yẹn lórúkọ Jésù, a dúpẹ́ rẹ̀ lọ́pọ̀lọpọ̀ torí pé Ọlọ́run máa jẹ́ kí ògo wa kó bú jáde. Ọlọ́run gba ọpẹ́ wa, Olúwa gba ìyìn wa, Bàbá gba ọpẹ́ wa. Àwa sáájú Ọlọ́run ní ti ẹ̀ṣẹ̀ onímájẹ̀mú ó yá máa dáríjì. Àfojúdá, àfọkàndá, àmọ̀mọ̀dá ẹ̀ṣẹ̀ èyí tó lè dènà wa kí ògo wa má bú jáde, Ọlọ́run dáríjì. Mo béèrè fún agbára tí mú kó ògo yọ nígbà tí èèyàn ò tilẹ̀ lérò. Ògo rẹ, ògo mi lórúkọ Jésù yóò farahàn. Gbogbo ojú ló máa rí o, gbogbo etí ló máa gbọ́, gbogbo ẹnu ló máa ròyìn rẹ̀. Nítorí pé nígbà tí ògo yẹn bá dé, èmi àti wa máa jẹ alábùkún fún. Ògo Olúwa yóò yọ lára rẹ. Ògo Olúwa yóò yọ lára àwọn ọmọ rẹ. Ògo Olúwa yóò yọ nínú ìgbéyàwó rẹ. Ògo Olúwa yóò yọ lórí iṣẹ́ rẹ, lórí àwọn ọmọ tọ́lọ́run fi fún èmi àti ìwọ. Ògo Olúwa yóò bú jáde nínú ayé wa. Àwọn ọmọ Ọlọ́run tí a gbọ́ àdúrà ìṣẹ́jú 5 yìí lórúkọ Jésù Kristi tó pọ̀ nípa àti agbára, ògo tuntun ètò ojú ń rí, tẹ́tí ń gbọ́, tẹ́nu ìròyìn rẹ̀ nínú ayé tèmi àti ìwọ, mo ní yóò farahàn nínú ayé wa. A ó rí ògo lò. Ògo wa dé ẹ̀mí pin kò ní jẹ́ ìpín wa. Nígbà tí ògo wa bá dé, àtèmi àti ẹ̀yin, a ò ní fẹ́ yín di pẹ̀lẹ́ pamọ́. Ògo dé, ìbùkún dé, ayọ̀ dé, lẹ́mí rẹ̀ bọ́ sọnù, kò ní jẹ́ ìpín rẹ̀ tọmọtọmọ, kò ní jẹ́ ìpín mi tọmọtọmọ. Ògo Olúwa yóò búyọ lára wa. A ó rí ògo lò lórúkọ Jésù. Gbogbo ibi tí ayé ti rò pé àwọn ti paná ògo èmi àti ìwọ lówùúrọ̀ yìí nínú àdúrà ìṣẹ́jú 5 yìí, ògo wa bẹ̀rẹ̀ sí ní farahàn. Ògo wa bẹ̀rẹ̀ sí ní bú jáde. Ògo Ọlọ́run tó péye, ògo Ọlọ́run tí ò ní àbàwọ́n, ògo Ọlọ́run tí ò ní èrí nínú ayé mi, nínú ayé rẹ lórúkọ Jésù. Mo ní yóò farahàn. Gbogbo ojú ó rí, gbogbo etí ó gbọ́, gbogbo ẹnu yóò ròyìn rẹ̀. Bẹ́ẹ̀ ló sì máa rí o. Ẹ jáde lọ lówùúrọ̀ yìí kẹ́ ẹ lọ gba ògo tuntun, kí ògo Olúwa sì farahàn nínú ayé mi àti ìwọ, ká sì rí ògo lò. Àánú Ọlọ́run kó sì sọ̀rọ̀ fún wa. Gbogbo ẹ̀dá ènìyàn tó bá lóun fẹ́ fọwọ́ paná ògo wa, Olúwa kó lù wọ́n ní kókó wọn níkan ikú. Olúwa kó lù wọ́n bolẹ̀. Alágbára tó sọ pé òun ó paná ògo mi, òun ó paná ògo rẹ, òun ó paná ògo àwọn ọmọ rẹ, òun ó paná ògo ọkọ rẹ lórúkọ Jésù. Rífẹ́ alágbára bẹ́ẹ̀, Olúwa lù wọ́n bolẹ̀. Àdúrà tá a gbà lówùúrọ̀ kò ní lọ lásán. A ó rí ògo tuntun lò. Ògo tuntun Olúwa, ògo Ọlọ́run lọ́tun lórúkọ Jésù yóò farahàn nínú ayé mi àti ìwọ. A ó sì jẹun ògo. Kì í ṣe kó farahàn lásán o. Bó ti ń hàn yẹn, gbogbo ojú á máa rí, etí á máa gbọ́, ẹnu á máa ròyìn rẹ̀. Bẹ́ẹ̀ lórí. Àṣẹ ìpégùn kò yí padà. Gbogbo aboyún ayé ẹ lọ bítibítí re. Ògo Ọlọ́run lórí oyún tó níyẹn mo ní kó farahàn. Torí pé ńgbà tó bá bímọ yẹn, ògo dé ni. Ògo yẹn ò ní kú, ògo yẹn ò ní dìbàjẹ́. Àyín tí ẹ jíwọ́ jíṣẹ̀ sínú, ẹ lọ bí ní ìrọ̀wọ́rọ̀sẹ̀. Gbogbo wa tó ń wojú Olúwa fún ọmọ, Ọlọ́run dá ọ lóhùn. Ògo tuntun bú jáde nínú ayé rẹ. Ìfọ̀kànbalẹ̀ jẹ́ ìpín rẹ. O ti rí àánú gbà. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń retí iṣẹ́ olóore, Ọlọ́run yà yín lẹ́nu. Ilẹ̀kùn àní ṣí fún yín. Bẹ́ẹ̀ tí ń jáde lọ nínú ọ̀sẹ̀ yìí, awániwálé ṣe ni lóore tí gbé ògo lé ní lọ́wọ́. Ó yá kó wà yín rí. Ìfọ̀kànbalẹ̀ kó jẹ́ ìpín yín o. Gbogbo àwa tá a jọ gbàdúrà ìṣẹ́jú 5 ti òwúrọ̀ yìí, lábẹ́ bó ti lè hùn kó rí, ọ̀rọ̀ wa dayọ̀, inú wa dùn,
a ní ẹ̀rí tuntun. Gbọ́ ìwọ abiyamọ láyé, gbogbo ẹ̀dá ènìyàn tó lóun ó dá ògo ọmọ rẹ dúró, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ nígbà tí ògo ọmọ rẹ bá dé kò ní dúró jẹ. Gbogbo ènìyàn tó bá lóun fẹ́ fi ògo ọmọ rẹ, ó fẹ́ fi ní ọ lára, tàbí ó fẹ́ fi ògo ọmọ rẹ dààmú wọn, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ nígbà tó ògo ọmọ rẹ bá dé kò ní sí láyé, kò ní sí láyé. Ìwọ tó gbọ́ ohùn mi yìí, ó máa rí ògo ọmọ, ó máa jẹun ọmọ, ó máa rí àánú gbà. Bẹ́ẹ̀ lórí o, ẹ jáde lọ lówùrọ̀ yìí kẹ́ rí ògo tuntun. Àlàáfíà fún yín o. Èmi ni Ajínrere Bọ́lá Olúṣọlá Oyètókí. Ire ni fún ọ lónìí o. Jésù agbára wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Àlàáfíà Kristi kó wà pẹ̀lú wa láé àti láéláé. Àmín.